èyí ni ìrírí ayé tí wọ́n fẹ́ kó kọ́ ìwọ àti èmi lọ́gbọ́n. Ohun tó ṣẹlẹ̀ nígbà tí àwọn ènìyàn jẹ́ tí ń wá owó káàkiri, wọ́n lọ sí àwọn orílẹ̀-èdè ìlú kan ní ìlú Nàìjíríà wa yìí náà ni mò ń sọ yìí o. Wọ́n lọ sí àwọn ìlú kan, wọ́n lọ ṣiṣẹ́ ńbẹ̀. Igun pọ̀, ẹyẹ igun táwọn èèbó ń pè ní fọ́ńṣọ̀ yóò pọ̀ níbẹ̀ torí pé wọ́n máa ń jẹ káàkiri tí wọ́n bá ti rí àwọn ẹran kan tó kú, igun á ti pọ̀ níbẹ̀. Wọ́n wá ń sọ fúnra wọn pé àwọn tí ń wọ́wọ́ kí wọ́n ní kí wọ́n fi nǹkan kan ta igun wọnú yàrá. Tí wọ́n bá ti fi nǹkan bí ẹran tí wọ́n bá fi tan igun, tó bá ti lè wọ yàrá kan náà wọ yàrá pẹ̀lú ẹ̀. Kí wọ́n borí bẹ́ẹ̀dì wọn, kí wọ́n tilẹ̀kùn wọn pa, kí wọ́n fi igun lẹ̀, wọ́n mọ̀ fún lóúnjẹ, àwọn náà ò ní jẹun. Tí wọ́n bá lè dúró fún ọjọ́ méje, tí wọn ò ní jẹun tán náà ò ní jẹun. Wọ́n á lówó, igun aṣọ nǹkan ká ṣẹlẹ̀. Àwọn náà wọ́n á wá ti igun mọ́nú ilé. Wọ́n ní tí wọ́n bá tì mọ́nú ilé, igun ọmọ da, tó bá di ijọ́ kejì sí ijọ́ kẹta, igun ọmọ da oríṣiríṣi nǹkan. Ó lè di kìnìún láàrin òru, ó lè dejò òjòlá tí ọmọ fẹjú mọ́ wọn. Tí wọ́n sọ fún wọn pé tó o bá ti lè sátàbò ké ọ̀yà wèrè nìyẹn o. Wọ́n mọ oríṣiríṣi igun ọmọ yóò mọ dà, wọ́n mọ fara dà. Ọ̀pọ̀lọpọ̀ ya wèrè lọ ṣúà. Ìgbà tí wọ́n bá rí tí kìnìún yọ sí ẹ tó fẹ́ fò sórí bẹ́ẹ̀dì, wọ́n á ké ha, wọ́n á ya wèrè. Arákùnrin, owó lọ fẹ́ ní. Ṣọ́ra rẹ̀. Wọ́n á ti igun mọ́lé. Igun ọmọ wọ́n ní yóò mọ doríṣiríṣi. Mi ò bá wọn débẹ̀ o, ohun tí wọ́n sọ ni o. Nígbà tí wèrè wọn pọ̀ tí ẹ ya wèrè lọ ṣúà. Ìwọ náà ọfẹ́ dolówó òjijì. Ìtí ó tẹ̀yìn ẹ̀yọ só lè fara mọ́. Só lè fara mọ́. Arákùnrin àti arábìnrin só lè fara mọ́. Oríṣiríṣi yóò dá ìjẹ̀nú gan tí wọ́n mọ̀, yóò ké mọ́ wọn. Yóò diwin tí wọ́n mọ̀. Yóò dòkú. Yóò di skeleton. Yóò de egun. Yóò fẹjú. Èyí ò lè fara mọ́, yóò lè tó bẹ́ẹ̀ èṣù ní. Láàrin bọ́ọ̀ mẹ́wàá bá ṣe, àwọn mẹ́jọ ayàwèrè. Kí ló fẹ́ dà? Farabalẹ̀, bọ́lọ̀ bá ló lówó wà lówó. Wọ́n tigun mọ́lé, wọ́n yàwèrè lọ ṣúà. Ìwọ náà ṣọ́ra. Wọ́n sọ fún ọ, wọn ò tí ì sọ tí ó tẹ̀yìn ẹ̀. Lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí. Àwọn arákùnrin tí wọ́n yarí pé àwọn ò lè ṣe, ẹni wá ròyìn pé ọ̀pọ̀lọpọ̀ tó ya wèrè igun wọn tì mọ́lé. Kó tó dijọ́ keje wọn ò lè fara mọ́, wọ́n sá jáde wèrè, wọ́n dẹ̀ ya wèrè bẹ́ẹ̀. Wọ́n ń rù wọ́n wálé nígbà yẹn. Wọ́n ń rù wọ́n wálé ní stéètì tí wọ́n lọ. Wọ́n ń rù wọ́n wálé. Ẹ̀yin arákùnrin, ǹjẹ́ ìwọ lè fi yí kọ́gbọ́n? Àbí ìwọ náà fẹ́ ṣe ni? Ìwọ náà fẹ́ ti ẹyẹ gómọ́lé? Ìwọ náà fẹ́ dolówó òjijì? Ṣọ́ra. Wọ́n bá ti ẹ̀dolówó ọ̀ǹtẹ́ gan, igun rò pé yóò fi ọ́lẹ̀ ni. Wà tó máa rí àwọn nǹkan míì. Ẹ tó fún ọ lówó ò ní fi ọ́lẹ̀. Ìwọ arákùnrin arábìnrin, ìwọ náà ní bó tu lè orí ọfẹ́ lówó wẹ́ tó ọfẹ́ dẹ̀dàkudà. Ó ní ṣọ́ra rẹ ni. Mo ní kó ṣọ́ra rẹ. Mo fi yìí kọ́gbọ́n, mo sọ fún yín. Nítorí ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run ni mo ń sọ yẹn, ìrírí ayé tó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mọ́ wò ṣọ́ra nítorí ojú kòkòrò. Ṣọ́ra nítorí oníjẹ́ ọtí Ọlọ́run. Mọ́ tigun mọ́lé.
má sọ̀rọ̀ ẹ di wèrè nítorí ọ̀pọ̀ ọ̀fẹ́ lówó. Agbára ìkíyèsára tí ìwọ àti fún èmi tá a fi kíyèsára táwọn ọ̀pọ̀lọ́ ní sọ ní dolówó. Ẹni tọ́lọ́run ọba lákọ̀ọ́sẹ́ tó lè là á sọ fún mi tó bá lóun ó fi tipátipá là yóò dà nǹkan míì. Ntọ́lọ́run pé ọ̀dà tó bá fẹ́ yóò dàdàkúdà. Agbára láti dúró de ìlérí Ọlọ́run. Agbára láti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wa. Agbára láti gbójú wa sí orí òkè wọn ni. Agbára láti dúró de àsìkò Ọlọ́run k'Olúwa kó fún ìwọ àti fún èmi lórúkọ Ọlọ́run Bàbá àti Ọmọ àti ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín.